kò ní ní dènà lórúkọ Jésù. We pray all our prayer that have been answered will not be disturbed in the name of the Lord. Àárẹ̀ kò sì ní mú wa. And we pray we will not be weary before the Lord in Jesus' name. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ ṣe iyebíye níwájú Ọlọ́run. You people that are special before the living God, Àti ọmọdé àti àgbà. both young and old, Lẹ́ẹ̀kan sí mo kí yín. one more time I greet you. Bí ẹ kú oríire. You say congratulations. Ẹ sì kú àdúrà. And we are greeting you for the prayer exercise. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run ti lò síwájú. So we thank God for those whom the Lord had used before. Olúwa yóò túbọ̀ máa lò yín síwájú àti síwájú sí. May the Lord continue to strengthen you more and more. Àárẹ̀ kò ní mú yín. We pray you will not be weary in the name of the Lord. Ẹ ò sì ní gbọ́fà. And you will not receive arrow of the devil. Ìrètí náà kò ní fò yín. Your own blessing will not skip your life. Yóò dára fún gbogbo And it wa. shall be well with you. Orí ìpìlẹ̀ tí wọ́n ti mọ náà la ó mọ́lé. We are going to also build our lesson and prayer on the foundation being laid. Wọ́n sọ̀rọ̀ nípa Jacob. The man of God talked about Jacob, Ìrìn àjò rẹ̀ sí ilé Lábánì his journey to the house of his uncle Laban, àti bó ṣe kúrò níbẹ̀. and how he departed away from the house. Lábánì gbìyànjú láti dá padà ṣùgbọ́n Ọlọ́run ò fún ṣe. Laban tried as much as possible to return him back, but the Lord did not give him that opportunity. Gbogbo ìgbìyànjú ọ̀tá lórí tiẹ̀ náà Olúwa yóò sọ dasán. Every struggle of the enemy over your life, the Lord will turn them to vain in Jesus' name. Mo ní gbogbo ìlépa ọ̀tá lórí ayé ẹnìkan Olúwa yóò sọ dasán. Every pursuit of the enemy towards your life, the Lord will turn them to vain in Jesus' name. Bó ti wù kí ọ̀tá rẹ kó dọdẹ tó ọ̀tá ò ní rí ọ mú. No matter how the enemy set a trap against your life, the enemy will not be able to cut upon your life in Jesus' name. Yóò sì dára fún yín. And it shall be well with you. Ìwé kejì Samuel Let's go to the second book of Samuel. ní chapter 2 Let's go to chapter number 2 of the chapter, láti verse 18 sí verse 23. 18 to 23. Àwọn ọmọ Seruaya mẹ́tẹ̀ẹ̀ta sì ń bẹ níbẹ̀. Joabu, Abishai àti Asaeli. Ẹsẹ̀ Asaeli sì fẹ́rẹ̀ bí ẹsẹ̀ àgbọ̀nrín tí ó wà ní pápá. Asaeli sì ń lépa Abneri. Bí òun ti ń lọ, Asaeli ó ń lépa Abneri. pursue after Abner. Bí ó ti ń lọ. Bí ó sì ti ń lọ, Bí ó ti ń lọ. kò sì yí padà sí ọwọ́ ọ̀tún Kò yí padà sọ́wọ́ ọ̀tún tàbí sí ọwọ́ òsì tàbí sí ọwọ́ òsì rẹ̀. láti máa tọ Abneri lẹ́yìn. Ó ń lé kíkan. The Bible says Asahel pursue after Abner. Ó ń lé kò yí padà He pursued him and he did not sí turn ọwọ́ back. ọ̀tún tàbí sí ọwọ́ òsì rẹ̀. Neither to the right nor to the left. Yes. Nígbà náà ni Abneri sì bójú wo ẹ̀yìn rẹ̀. Abneri ó bojú wẹ̀ torí ọ̀gbẹ́ni tó ń lé ẹsẹ̀ rẹ̀ yálẹ̀ gan. Oh, the man who had pursued after Abner has a light footed. Ó jẹ́ ẹni tó lè sáré. He's a somebody who can run very Ó wá well. ń lé kíkan. And he pursued him vigorously. Òun náà ò dúró. He too did not wait. Ogun tó lé ọ débí. Every problem that pursued to this place, Ọlọ́run orí òkè yóò fi iná dá padà. the Lord will set Sàmì it back. dáadáa. Amen. Asaeli ń lé Abneri. Asahel pursued after Abner. Abneri yìí ó ní olórí ogun Sọ́ọ̀lù. Abner was the chief host of the Saul army. Sọ́ọ̀lù ó ti kú. Saul is dead here. Dáfídì wọ́n ti fi jọba ní Júdà. David had been made a king in Judah. Abneri yìí This Abner we are talking ó about. wá mú Iboseti ọmọ Sọ́ọ̀lù. And he now brought Ishbosheth, the son of Saul. Ó fi jọba. He made him a king. Jóòbù olólórí ogun Dáfídì. Joab was the commander-in-chief of the army of David. Àti Abisai àti Both Asaeli Abishai- ọmọ ìyá náà mẹ́tẹ̀ẹ̀ta yẹn. And Asahel, they are from the same mother. Asaeli ó wá ń lépa Abneri kíkan. The Bible says Asahel pursued after Abner vigorously. Nígbà tí yẹn ń gbúrò ẹsẹ̀ bó ṣe ń lépa ẹ̀. When that one heard about his footstep when he pursued him, Ó wá bójú wẹ̀yìn.
He now looked back. ó sọ fún un pé ó yí padà. He now told him to turn away. padà o. No, Asahel did not go back. ogun tó ń lé ọ tó ń lé mi tí ò dẹ̀yìn. All the problems that pursue both me and you that did not go back. lórúkọ Jésù Olúwa yóò fi ṣòfò dànù. ẹnìkan ò sàmì o. Amen. mo ní Olúwa yóò fogun ayé ẹ̀ ṣòfò dànù. ó ń lépa ẹ̀ kíkankíkan. He pursued him vigorously. kò padà sẹ́yìn. He did not go ó back. wá wọ̀nù ẹ̀. He now warned him. Asaeli padà. Asahel, go back. padà lẹ́yìn mi. Go back from me. kò dáhùn. He did not answer. nígbà orí kó fẹ́ súnmọ́ òun. When this guy wanted to move near ó him, kàn mú òdì ìdà. he just took the end of the sword bá fi gún nínú oyọ sẹ́yìn ẹ̀. and he just hit him with the end of the sword and it came out of his back. ibi tí Asaeli parí ayé ẹ̀ sí. That was where Asahel ended his life. ọ̀tá tó ń lé wọ náà. All the enemy that pursue you, ọ̀tá tó ń lé mi tó ń lé. all the enemy that pursue me and you, lójijì yóò gbẹ́mìí mì. suddenly he will die in Jesus' name. mo ní yóò gbẹ́mìí mì lójijì. I say your enemy will die suddenly in Jesus' name. ogun alẹ́ ni mọ́ dẹ̀yìn. Every problem that pursue that never go back. ọ̀tá alẹ́ ni mọ́ dẹ̀yìn. All the enemy that pursue that never go back. ègún alẹ́ ni mọ́ dẹ̀yìn. The cause of life that pursue that never go back. agbára ìran alẹ́ ni mọ́ dẹ̀yìn. The power of your generation that doesn't go back. àwọn ẹ̀mí àti agbára lé bàbá. All the spirit and the power of your father's house. àwọn alẹ́ ni mọ́ dẹ̀yìn ogun. All those problems that are stubborn problems. lónìí Olúwa yóò lù wọ́n bolẹ̀ nítorí ẹ̀. Today the Lord will hit them down in Jesus' name. mo ní Olúwa yóò lù wọ́n bolẹ̀. The Lord will beat them down. gbogbo ogun alẹ́ ni mọ́ dẹ̀yìn. Every problem that pursue that never turn àwọn back. alágbára ilé ìyá ti lé bàbá. Oh, all the powerful one of your fathers and fathers. ogun ìran ogun ìdílé. Every problem of your family and your tó generation lé ọ. that pursue you. ẹlòmíín sá kúrò nílé. There are some they run away from home. síbẹ̀ wọ́n tún ń lé. Still they pursue him. wọn àdẹ̀yìn lẹ́yìn ẹ̀. They did not go back. ogun tó lòun ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Every problem that determined not to go back from you. ogun tó lòun ọ̀bọ̀dé pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ odò. Every problem that said they will meet you at the end of your life. ẹ wo Lábánì yẹn. ó lépa Jacob 3 days nìyẹn ti lọ. Look at Laban pursue Jacob for 3 days that he had departed. ó lépa ẹ̀ ó sì bá. He pursued and he met him on the way. ṣùgbọ́n Ọlọ́run ti wọ̀nù ẹ̀. But the Lord has warned him. ogun tó ń lépa rẹ tó ń lépa mi. All the problem that pursue me and you. ogun tó lòun ò ní dẹ̀yìn. All the problem that they say they will not go back. Olúwa yóò fi iná dá padà lónìí. The Lord will set them back with his flaming fire today in Jesus' name. Olúwa yóò fi ikú dá padà lónìí. The Lord will turn them back with sudden death in Jesus' name. Abneri gún ní idà láti ẹranko kan bẹ. There's one animal. Ikún náà máa ń pè é. It is called ikun. Ikún. Ikun, yes. Tí èèyàn bá ń lé ikún lọ It is tàbí correct. ajá bá ń lé lọ. And ikun is correct, yes. If it's been pursued by a dog. Tí ajá bá ń lé ikún lọ If a dog is pursuing a tàbí squirrel, èèyàn bá ń lé lọ. or other when you Tó pursue bá a ti rí squirrel, pé ẹsẹ̀ èèyàn ti ń súnmọ́ ó ń dún kíkankíkan lẹ́yìn ẹ̀. when the squirrel notice you are coming really behind him, Yóò wá ṣe kinní kan. he will not do something. A kàn dúró ni. He will just stop Tó suddenly. bá ti fi ìlú ẹ̀ gúnlẹ̀. Once he touch the ground with his tail, Ẹni tó ń lé lọ ní mọ tó máa gbé ṣubú. that man that pursue him will not know what to make him to fall down. Bá àṣàjá yóò ṣubú ìbáṣẹ̀yẹ yóò ṣubú. Either a dog or a man. Ohun tó mú lọ́wọ́ yóò jábọ́ lọ́wọ́ ẹ̀. Whatever you take in your hand will Nọ́mbà fi just sọ drop. pé a fi àdá pa kún. Ikún lọ àdá tún sọnù. That's why a proverb is being made. If you want to kill a squirrel with the cutlass will Tí be. Ọlọ́run bá lè ro And ẹranko run away. lágbára bẹ́ẹ̀ yẹn. If the God can fortify an animal Ẹ like pé that, tí èèyàn bá ń lé lọ that when you pursue it, tàbí ajá bá ń lé lọ. or a dog pursue it, Tó bá ti fi ìlú ẹ̀ gúnlẹ̀, once the tail touches the ground, ohun tí ó ṣubú ni. that person will fall. Ọ̀tá tó ń lé ẹ̀ mo ní yóò ṣubú. Your enemy Mo will ní fall. ọ̀tá rẹ̀ yóò ṣubú lójijì. I say your enemy will fall suddenly. Ẹranko kejì The second animal ó ní òòrẹ̀. is ore. That one I think it should be. Wọ́n tí ajá bá ń lé òòrẹ̀ lọ. Tó náà bá ti wá ń gbúrò ẹsẹ̀ ajá kíkankíkan lẹ́yìn ẹ̀. If it's hearing the leg of the dog behind it, Tó bá ti fi mú gúnlẹ̀, this ore, yóò máa ta ìpẹ́ rẹ̀. and you see it start to shoot arrow. Tí méjì bá gba ajá báyìí yóò sá padà ní. If the two arrows will hit a dog, the dog will run back. Ohun tí yóò mú kí ọ̀tá jáwọ́ lọ́rọ̀ ẹ̀. What will make enemy to answer off from your mouth? Ọlọ́run yóò ṣe fún ọ̀tá rẹ lóru yìí.
The Lord will do it for your enemy today in Jesus' name. ohun tí àwa náà ṣe ni pé What we do is this. ìwọ yìí náà ó sọ arrow àdúrà. You too, you shoot an arrow of prayer. òòrè ó máa ń ta ìpẹ́ rẹ̀ pẹ̀rẹ̀pẹ̀m. Ore, as an animal shoot its own arrow. tó bá ti gbajá yóò padà. Once it touches a dog, it will turn back. so àwa náà ta ọfà àdúrà wa. We too, we are going to shoot our arrow of prayer. wọn náà fi ìdà àdúrà ẹ ó fi gún ogun tó ń lé ọgbọ̀n lẹ́yìn. That you are going to shoot all the problems that pursue you at the back with your sword. lẹ́yìn ìgbà náà And after a while, la ó ní ìsinmi. then we have rest. la ó dé ibi tí à ń lọ. Then we get to our destination. Abineri bó ṣe ń lépa ẹ̀. Abner, as in this pursuit. Asaeli bó ṣe kìí ṣe kó ń bá a ṣeré. Oh, Asa was not joking with Abner. lílépa tó ń lépa ẹ̀ pé kó bá a kó pa á ni. As he pursued Abner, he wanted to kill Abner. bẹ́ẹ̀ náà lógun ayé wa. So also the problem of our life. ogun ayé wa ń lépa wa. Our problem pursue after our pé life, kó ń wò ó bá wa. that it should meet us kó pa wá. and kill us, tàbí kó sọ wá dẹrú. or rather turn us to slaves. Lábánì olóhùn ìbá tó dá padà. Laban would have returned him back. ìbá ti bọ́nú ẹ̀ mọ́ He wouldn't have been delivered from the slave. tàbí kó gba gbogbo ohun tó ní. Or rather, he would have collected nígbà everything. tó ń bọ̀ tẹ́lẹ̀ nígbà àkọ́kọ́ ò mú nǹkan kan lọ́wọ́. When you are coming, you didn't come with anything. after all ibi ló ti ní gbogbo ohun tó ní. After all, you got all this thing here. máa lọ sílé ẹ̀. Say, go away. ṣùgbọ́n ọlọ́run ò gbà fún. But God did not allow that to lónìí ọlọ́run yóò gbé ẹnìkan níjà. Today, the Lord will fight for somebody in the name of the Lord. mo ní ọlọ́run yóò gbé ẹnìkan níjà. I said the Lord will fight for somebody today. gbogbo ogun tó ń lépa ẹ̀ tó ń lépa mi. Every problem that pursue after us, olúwa yóò fi kú dá ogun náà padà lónìí. the Lord will return all the problem back with sudden death today. ẹ já wo ìwé ìwòlé àìsáyà. Let's go to Prophet Isaiah. àìsáyà 49. Let's go to Isaiah chapter 49. àìsáyà 49. We go to the book of Isaiah chapter number láti 49. verse 24 sí 26. Let's go from verse 24 to 26. Bíbélì wípé a lè gba ìkógun lọ́wọ́ alágbára bí? sáà lè gba ìkógun lọ́wọ́ alágbára. Tàbí a lè gba àwọn òǹdè lọ́wọ́ àwọn ẹni tí wọ́n tọ́ fún? sáà lè gba òǹdè lọ́wọ́ àwọn ẹni tí wọ́n tọ́ fún. Ṣùgbọ́n báyìí ni Olúwa wí. báyìí lolúwa ọlọ́run ọmọ ogun wí. A ó tilẹ̀ gba àwọn òǹdè kúrò lọ́wọ́ àwọn alágbára. gbogbo òǹdè tó lè wà nínú ilé Every captive that may be inside this solitude. lọ́wọ́ àwọn alágbára olúwa yóò gba ẹnìkan lónìí. From the hand of the mighty, the Lord will deliver somebody today. olúwa ló sọ̀rọ̀ mí. The Lord is one that speaks. báyìí ni olúwa ọlọ́run àwọn ọmọ ogun wí. Thus says the Lord. níbi tẹ́ ẹ bá ti gbọ́ báyìí lolúwa ọlọ́run ọmọ ogun wí. Whenever he says, thus says the Lord, níbi tẹ́ ẹ bá ti tí ọlọ́run ti sọ̀rọ̀. we see where God speaks. ó di dandan kó ṣe ń tó sọ. It's mandatory, he will do what ọlọ́run he says. náà wọ́n gbà ọ́ lónìí. The Lord said he will deliver you today. lọ́wọ́ alágbára. Even from the hand of the tàbí mighty, lọ́wọ́ ẹni ìkógun. or from the captive, tàbí lọ́wọ́ ẹni ẹ̀rù. or from the terrible man. àwọn ọ̀tá tó ń yọ ayé ẹ lẹ́nu. All the enemy that trouble your life, ọ̀tá ilé ìyá ọ̀tá ilé bàbá. all the enemy of your family, olúwa yóò gbà ọ́ yóò gbà mí. the Lord will deliver us today. a ó gbà òǹdè kúrò lọ́wọ́ alágbára. The Bible said the captive shall be delivered from the àti hand of ẹni mighty, ìkógun kúrò lọ́wọ́ ẹni ẹ̀rù. and the man of prey from the terrible man. ẹni tó ń bá ọ jà. The one who fights you, ó ní èmi ó bá jà. the Lord will fight the contend with ẹni tó them. ní ọ lára. All those èmi ò ní wọn lára. who oppress you shall be oppressed. olóò fi omi ara wọn àti ẹ̀jẹ̀ wọn bọ́ wọn lábọ̀ọ́yọ́. The Bible says we feed them with the water of their body and their blood, nítorí kò ní alágbára ẹ. because our Father is the Almighty and the ọlọ́run powerful. yóò jà fẹ́ nìkan lónìí. The Lord will fight for somebody today. mo ní ọlọ́run yóò jà fún ẹnìkan The lónìí. Lord will fight for someone today. ọlọ́run yóò jà fún ẹnìkan The lónìí. Lord will fight for somebody today. mo gbàgbọ́ pé ẹnìkan ti rí ire dáadáa. And I believe somebody has seen blessing a lot. ẹ̀yin tẹ́ ẹ ti rí ìyanu nínú àdúrà tá a ti gbà To síwájú. those who have received wonders in the prayer we have wọ́n prayed tó before, ti rí àánú gbà. those of you who have received mercy, hallelujah ńlá kan yọ. so tí sùn. I believe you are not sleeping. ọ̀tá ò ní jẹ́ ọ́ lérè. Enemy will not gain your reward. yóò dára fún yín. It shall be well with us. ẹ má sùn o. Please don't sleep. abẹ́kẹ́ ẹ sinmi díẹ̀. We want you to sleep for a while. last kìnínní náà là ń. We are going to the last lap of the prayer, ó sì rí tí ẹ ṣe. and you will receive your portion kó of tó blessing. di ọjọ́ mẹ́jọ. Before the ọjọ́ next méje. 8 to 7 days, bí ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà. and the Lord live and the Spirit live forever. ẹnìkan tó bá rí àmì ńlá ṣe. Somebody can say a better amen. ọlọ́run aláṣẹ pé. Our God, the perfecter of life, ọlọ́run bàbá wa. the God of our lórúkọ jésù yóò fi re yà ọ́ lẹ́nu. the Lord will surprise us with blessing. mo ní ọlọ́run yóò yẹ ẹnìkan lẹ́nu.
I said the Lord will surprise somebody with blessing. kí ni ìdí tó mú kọ́kàn mi ó balẹ̀? What is the reason why I'm so comfortable? torí pé ọlọ́run ẹ̀mí àwọn wòlíì ló ń ṣiṣẹ́. Because it is the God, the spirit of the prophet that is working. ọlọ́run ẹ̀mí àbàbà wa ló ń bá iṣẹ́ rẹ lọ. It's the God, the spirit of our father that is working with us. ọlọ́run náà ò kú, ó ń bẹ láàyè. That God did not die, that God is living. bó ti ń ṣe nígbà tí bàbá wa wà láyé. As he was doing when our father was alive, jù bẹ́ẹ̀ ó tún ń ṣe bẹ́ẹ̀. more than that, he is doing so today. lórúkọ jésù ó rí tí ẹ ṣe lónìí. Today you receive your portion of blessing mo ní today. ẹnìkan ò ní wá lásán. I say somebody will not come in vain. torí ọlọ́run ti ṣe ìlérí fún wa. Because the God has promised us nínú ìwé wòlíì aísáyà in the book of prophet Isaiah, chapter 45 chapter number 45, then, verse 19. verse number 19. Isaiah 45. Èmi kò sọ̀rọ̀ níkọ̀kọ̀ ní ibi òkùnkùn ayé. èmi kò sọ̀rọ̀ ní kọ̀kọ̀ Níbi òkùnkùn ayé. níbi òkùnkùn ayé. Èmi kò wí fún irú ọmọ Jákọ́bù pé èmi ò wí fún ọmọ jákọ́bù wípé ẹ wá mi lásán. ẹ wá mi Èmi lásán. Olúwa ló ń sọ òdodo. lórúkọ jésù In the ẹ name ò of the ní wá lásán. Amen. ọlọ́run ò sọ fún ọmọ jákọ́bù God said he did not speak pé to the kí generation wọ́n wà ń lásán. of Jacob to seek him in vain. ọlọ́run náà lẹ́sìn wá wá. And you have come to seek that God. ọlọ́run aláṣẹ pé tó o wá wá. Our God, the perfecter of lórúkọ life. jésù ò ní lọ lásán. Amen. lórúkọ jésù ẹ ò ní lọ lọ́wọ́ òfo. Amen. nítorí pé o ti wá ọlọ́run orí òkè wá. Because you have come to seek the God of this torí mountain. pé o ti wá ọlọ́run bàbá wa tí ń bẹ lórí òkè You have wá. come to seek the God of our Father of this mountain. lórúkọ jésù ẹ ò ní lọ lásán. In the name of the Lord, you will not go in vain. ẹ ò ní lọ lọ́wọ́ òfo. You will not go empty-handed. ó mú ire lọ. You will go back with blessing. ẹnìkan ó mú ayọ̀ lọ. Someone will go with joy. ẹnìkan ó mú ìbùkún lọ. Go with blessing. ẹnìkan ó mú ìṣẹ́gun lọ. We go with victory. ẹnìkan ó mú ìtúsílẹ̀ lọ. We go ẹ ó rí tiyín ṣe. in the name of the Lord. yóò sì dára fún yín. Amen. ẹ jẹ́ ká máa bọ̀ wá síwájú. Now let us be coming forward, brethren. a fẹ́ gbàdúrà báyìí. We are about to pray. ọlọ́run ti ní òun ní jẹ́ kó wá òun lásán. God said we will not allow you to seek him in vain. ó ti ní ìrètí. àárẹ̀ ò ní mú yín. You will not be tired. yóò dára fún yín bẹ́ẹ̀ It tí shall be bọ̀. well with you. ẹ já máa bọ̀. Please, let's be coming. yóò dára fún yín. We shall be well with you. ó rí tí ẹ ṣe. You will receive your portion of nítorí pé blessing. ò ní wá lásán. Because you will not come in vain. ẹ máa bọ̀. hallelujah. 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 ẹ máa bọ̀. God bless you. God bless you as you're coming. it is your day. Yeah, ọjọ́ tiwa lọ́jọ́ òní. you are wonderful people. A jẹ́ àwọn èèyàn ìyanu. ènìyàn ìyanu ní. We are one of set ó of sì people. mú ire ìyanu lọlé. Amen. mo ní olúwa yóò yọ̀ ọ́ lẹ́nu. Amen. mo ní olúwa yóò yẹ nìkan lẹ́nu. The Lord will surprise you. ẹ sàmì tó lọ sókè dáadáa. ọdẹ jẹ́ kí hallelujah ńlá méje. Now let us shout 7 hallelujah. má jẹ́ kí tẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ ojú tiẹ̀ lọ. Don't allow the person beside you to be more than tó your bá own. ṣe kí hallelujah sí náà ló ṣe ríre gbà sí o. And to say hallelujah, so will hallelujah ńlá méje ó yẹ o. hallelujah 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 hallelujah. ẹ̀yin jésù lógo. ẹ sọ fẹ́ nìkan pé mi ò ní wá lásán. Tell somebody I will not come in vain. ẹ sọ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín pé mi ò ní wá lásán. Tell him that you will not come in vain. èmi ò ní wá lásán. I will not come in vain. àbẹ́ẹ̀tẹ́ sọ fún òlé sọ̀rọ̀. èmi ò ní wá lásán. I will not come in vain. ọlọ́run ló sọ fún wa. God told us ọlọ́run ò sọ̀rọ̀ níbi ìkọ̀kọ̀ that he ayé. did not speak in the secret ó ò of God, sọ̀rọ̀ níbi òkùnkùn. neither in the darkness. yẹn pé n tó ń sọ ó dáhùn lójú òun That sọ̀rọ̀ ní what he gbangba. says is as sure of what he pé says. irú ọmọ Jákọ́bù That the kan generation of Jacob kò ní wá lásán. will not seek him in vain. lórúkọ Jésù ò ní wá lásán. Amen. ó ríre gbà lọ. Amen. ẹ Jákọ́bù bẹ̀rẹ̀ báyìí. Now let's start like this. nípa Jákọ́bù yìí. By this Jacob, nǹkan kan ṣẹlẹ̀ something happened. nígbà tó pàdé ẹ̀gbọ́n ẹ̀ When he met his brother, ní Genesis chapter 35. in the book of Genesis nǹkan 35, ṣẹlẹ̀ ńbẹ̀. something happened there. bó ṣe pàdé Ísọ̀. As he met Esau, bóyá kò lérò pé òun lè ba nípò tó ń bá. maybe he never think he will meet him there. ipò tí ọ̀tá ò lérò pé ó lè That dé. position that enemy never think he will be there. ààyè tí ọ̀tá ò rò pé ó lè dé. That position that Olúwa enemy yóò think mú ọ that jù he will bẹ́ẹ̀ lọ. not think. Amen. nígbà tó máa pàdé When they will meet, Ísọ̀ náà ń bọ̀ Esau was coming. pẹ̀lú 400 chiefs. He was coming Ọ̀gálẹ̀. with 400 noblemen. noblemen, God bless you, noblemen. He was coming with táwọn 400 ni òun náà noblemen. kì í ṣe ènìyàn lásán. That means he too is not an ordinary man. orúkọ ẹnìkan ayọ́kọ̀ ní orúkọ èèyàn lásán. Amen. sẹ́ni náà wá bí. Are we here? orúkọ ẹ Your name? ayọ́kọ̀ láàrin àwọn èèyàn lásán. Amen. wọ́n á ní àwọn èèyàn lásán. The ordinary man.
and noble men. the noblemen, Àwọn èèyàn pàtàkì. the special men, Àwọn èèyàn àpọ́nlé. the people, 400. 400 of them, Náà tẹ̀lé ònìkan. they follow That's wonderful. Esau. Ní tí ó jẹ́ testimony tí náà nìyẹn. That is what will be our testimony. Mo ní tí ó jẹ́ ìrètí ẹ̀ náà nìyẹn. That will be our testimony. Àwọn noble men. This nobleman, Àwọn èèyàn pàtàkì. special people, Láti òní lọ, Àti wọ́n today. máa ṣe ìránṣẹ́ fún ọ. special people shall be Ó in ní your àwọn spirit. èèyàn ńlá. People, Àwọn èèyàn pàtàkì. special Lórúkọ Jésù wọ́n máa ṣàfẹ́rí ẹ. they will seek after you. Téèyàn bá di gọ́fúnọ̀. If you become a governor, Or the minister. or a minister, Or the president. or a president, Èèyàn ti kú òléyàn lásán. that person has migrated from another Ọ̀tọ̀ person. lẹ́ni tí ó máa wa mọ́tò ẹ̀. And even now, will drive your Ọ̀tọ̀ lẹ́ni tí ó car, máa sílẹ̀kùn mọ́tò ẹ̀. that will open the car Ọ̀tọ̀ for lẹ́ni tí ó you. máa sọ. that will be guiding you. Ọlọ́run aláṣẹ pé Our God is perfecter of life. ìwọ tó o bá rí àmì ṣe. You that can say amen. Yóò ọfẹ́ gbé ẹnìkan lórí sókè. God want to elevate somebody Kúrò láàrin àwọn èèyàn lásán. away from the ordinary people. Lórúkọ Jésù. Look, the name of the Ìwọ tó Lord. o bá rí àmì ṣe. We can say amen. Ọlọ́run orí òkè yìí. The God of Lórúkọ the Jésù mo ní kó gbé ọ lórí sókè. Àwọn èèyàn kan wà tí wọn ò ní dìbò. There are some they will not vote, Wọ́n dẹ̀ fún wọn ní appointment. and they will be given Tó appointment. wà bí òsì. Those who have them, Rírí. They will Wọ́n not- kàn pé ní. they will just call them. Wọ́n á kàn pé. They will just call Lórúkọ them. Jésù irú àwọn èèyàn bẹ́ẹ̀ ó jẹ́ number one bẹ́ẹ̀. Ẹni tí wọ́n máa gbé lórí sókè. Somebody that will be elevated Láàrin àwọn ẹgbẹ́ ẹ̀. among his peers. Ipò tí ìran ẹnìkan ò dé A rí. position nobody has ever Ọlọ́run attained. mú in family. ẹnìkan lọ síbẹ̀. God is taking somebody there. Tó bá ṣe wọ́n ní ẹni If náà. you are the- Hallelujah ọlọ́kan o. Ohun tí Ọlọ́run bàbá wa lè ṣe ni. That is what the God of our Father can do. Kò sí tí Ọlọ́run ò lè ṣe. There is nothing God cannot do. Àwọn 400 noblemen. These 400 noblemen, Wọ́n tẹ̀lé ọ̀gbẹ́ni. they follow Esau Ó wá pàdé Jákọ́bù. to meet Jacob. his Nígbà brother. tí Jákọ́bù rí i, Why Jacob saw him? ó dọ̀bálẹ̀ 7 Several times. times. lẹ́ẹ̀méje. Kí ló jẹ́ ó ṣe bẹ́ẹ̀? Why did he do that? Sẹ́rù ló ń bá ni. Is he entertaining fear? Àbáwọn tó rí lẹ́yìn Or ẹ̀ those whom he has seen behind his brother? ó dọ̀bálẹ̀ 7 He times. prostrated 7 times. Ìyẹn ní dìde. Is that not come stand up? Dìde gẹ́tọ̀. Ipò tó fi sí kò bá ń bẹ̀. That position where he put him, he did not meet him there. Ipò tí ayé náà fi ọ́ sí. That position where you have been put, Pé bóyá kú ẹ̀yìn. maybe at the back of Tàbí life, yóò máa tọrọ lọ́wọ́ or you wa. be coming to beg from them. Bí ilẹ̀ ti mọ́ As the day is breaking ní today, àárọ̀ yìí. this morning, Olúwa yóò mú ọ lọ sí ibi gíga. the Lord will take you to the peak in the name of Ó Jesus. ní wà kú ẹ̀yìn mọ́. You will not be at the Ẹ back of pe life. orúkọ Jésù tó. Call the name of the Lord. Ẹ̀mí mímọ́ o. Holy Ghost, Ire tí wọ́n máa fi forí balẹ̀ fẹ́lẹ́ dà mí. the blessing that will make you to bow down Abẹ́nìkan for ò me. fẹ́ eré yẹn. All those who need that, Ṣé ẹ fẹ́? do you need it? Ire tí ó mú kọ́tọ̀ forí balẹ̀ Blessing fún ọ. that will make your enemy to bow. Ire tí ó mú kí ọ̀tá forí balẹ̀ That will make fẹ́lẹ́ your dà enemy ẹ́. to bow for you. Ọlọ́run ó ṣe fẹ́ nìkan. The Lord will do it for somebody Tó bá ti gbàgbọ́. if you believe. Tó bá ti gbàgbọ́. Bí If wọ́n you bá believe, gbàgbọ́. if you believe, Ìwọ yóò rí òkú you will see the Ọlọ́run. glory of God. Ire tí ó mú kán máa forí balẹ̀ A fẹ́lẹ́ dà. blessing that will make them to bow down for you. Ó dọ̀bálẹ̀ 7 times. Oh, Jacob prostrated 7 times for Esau. Nígbà tí àwọn ẹ̀gbọ́n Joseph náà rí i. When the brother of Joseph saw him, Wọ́n dọ̀bálẹ̀. they too prostrated. Wọ́n dá mọ̀ They could not recognize Wọ́n him. wá dọ̀bálẹ̀. They now prostrate for him. Òun sì mọ̀ wọn. I bet he knew them. Bó ṣe máa ń rí nìyẹn. That's how it is. Ìrètí òmù kan forí balẹ̀ The fẹ́lẹ́. blessing that will make them to bow down for you. Ìrètí òmù kan forí balẹ̀ fẹ́lẹ́ dà mí. That will make them to bow Ẹ down for fà you. dáadáa pàápàá ọkùnrin. Pray, especially women. Ìrètí òmù kí wọ́n forí àwọn tó ń gàn mí. Those who are despising Ayé you. a máa gàn yàn. People can despise. Ogán ti ro Ísọ̀ pin. He too, he has Kò underrated gbà pé Esau. òun lè bá nípò tó ń bá. He never believed he can meet in that Nítorí pé position. bàbá rẹ̀ ò súre fún un. Because his father never prayed for him. Kò gbà pé òun ó bá. He didn't believe we will meet him there. Ó ti kó nǹkan tí ó kó fún un. He has Pé given nǹkan tó him ń ó fi tù lójú rè. this what I will Ìyẹn ní use fọwọ́ mú un tó to ní. comfort him. Said, Mo forget ti about ní it. I've had enough. agbára tá a fi ní àní tó. The power to have and have enough. Agbára tá a fi ní àní The sẹ́kù. power to have and have to live. Lórúkọ Jésù mo ní kẹ́nìkan ó gbà á. Ṣé ẹ mọ ìdí tó fi máa rí bẹ́ẹ̀? Don't you know the reason why it will be so? Kí bàbá wa tó lọ. Before the departure of our Bàbá father, wa ní àwọn ti ní tó. our father said he had had enough. Agbára kan ló mú kí wọ́n ní tó. There's one power that makes it to have enough. Agbára náà ó wọnú ayé ẹnìkan báyìí. Ẹ sàmì dáadáa mo ní agbára náà wọnú ayé ẹ. The power will enter your tá a fi life. ní tó. Agbára tá a fi ní àní sẹ́kù. The power that will make you to have and have enough. Bí Ọlọ́run ọmọ ogun ti ń bẹ. As God lives. Lórúkọ Jésù ó yá gba agbára náà.
Receive that power to have èèyàn enough. ọjọ́ ọlọ́run you don't resemble God. Nobody resemble God. when you go about begging. Tá a bá lọ ń gbé àdúrà lọ ń tọrọ káàkiri. When you start begging, you don't resemble God. Jésù sọ fún ọmọ ẹ̀. Jesus told his disciples, ọ̀nà tẹ́ ń lọ yìí o. this way you are ẹ má going. mú pọ́ọ̀sì Don't lọ́wọ́. take your purse. ẹ má kí anybody lọ́nà. Don't greet anybody on the road. wọ́n wá ń lọ. They were going. bá a ṣe lọ. As they were going. onílékílé tẹ́ ẹ bá ti dé kẹ́ ẹ pé sọ́ọ́ ẹ̀ Any house you salute tí a bá them, lálàáfíà kẹ́ ya bẹ̀. if they welcome you, wọ́n wá enter. padà. They not come back. ó ní nígbà tẹ́ ń lọ. Say where you are going. oníkẹ́ ẹ má mú pọ́ọ̀sì kẹ́ ẹ I má mú told not to take a purse. ṣe é ṣe aláìní. Do you lack anything? wọ́n náà ò ṣe He aláìní. said he didn't lack so anything. it's forbidden Oh yes, it's for a a covenant child. for a covenant child. to go about begging. Láti máa tọrọ. Beg who? Who are you going to beg? For food? tó wà ní Deuteronomy 28 ẹ ò ní tọrọ. No, me? ẹ You will not beg. dáadáa. mo lé ẹ ò ní ságbé. You will not be a beggar in Jesus' name. ẹ ò ní ságbé. You will not be a beggar in ẹ mọ Jesus' ní name. àní tó ní. You will be having enough. bẹ́ẹ̀ pé orílẹ̀ yóò máa You jó. shall be the head. ẹ ò ní jẹ́ ìlú. You will not be a ẹ ò tail. máa ń wí ni. You will be giving. ẹ ò ní tọrọ. You will not beg in Jesus' name. ẹ ò ní tọrọ lórúkọ Jésù. You will not beg in lójú Jesus' kí name. Nàìjíríà ó le No tó. matter the condition of this lórúkọ country, Jésù kò ní le mọ́ ẹ. it will not be difficult for mo ní you. kò ní le mẹ́ẹ̀ni. It will not be difficult for you. ẹ ò ní tọrọ jẹ. You will not beg. ọmọ rẹ ò ní tọrọ jẹ. Your children will not beg. Bíbélì pé nígbà tí mo wà ní èwe Wait. nísìnyí mo Now dà. I am old. mi ò rí kí I have olódodo not seen a righteous kó máa ṣagbe tàbí be kí ọmọ begging, ẹ̀ máa tọrọ. all the children begging for Oh. food. No. ẹ ò ní tọrọ. You will not beg for food. ire tí òmù kan forí balẹ̀ fún ẹlẹ́dàá mi. The blessing that will make you to bow down àwọn for tó you. ń gàn ọ́. Those who are despising àwọn you. tí wọ́n rò pé ò lè jẹ́ èèyàn. Those who think you can become somebody. Àwọn tí wọ́n lò lè jẹ́ nǹkan, wọ́n Those who dẹ̀ have fi ilẹ̀. underrated you. Iṣẹ́ ló kọ́. That you, Ẹ̀fí ilẹ̀ kò kàwé. this is not educated. Tí ò bá tiẹ̀ ṣe ìsìn. If it on now, ó ní Ọlọ́run dá ọlá àti ìyípadà sára àwọn ìránṣẹ́ rẹ̀. that God has returned. tó bá ṣe ìgbà kan téèyàn bá lòun jẹ́ Honor. pásítọ̀ If they say you're a pastor one time wọ́n sọ ago, fún bàbá ìpèsè òbí máa pọ̀ they will say, do you have yá ayọ̀ ilé ìkú ònú ọmọ a lot of children? Remove this one who call himself a pastor. in the olden days In the olden days, 60 or maybe 50 whatever years. wọn ò jẹ́ kí àwọn obìnrin ọ̀fẹ́ pásítọ̀ They don't allow women to marry pastor àwọn that time alátẹ̀wọ́ because they are poor people that time. oníkọ́bọ̀kọ́bọ̀ ó tún máa bọ́yàwó ṣùgbọ́n Ọlọ́run wá mú ẹ̀gàn kúrò. But God now removed that àwọn despise. pásítọ̀ náà wá ń gan jẹ́ Pastors are riding jets now. church wa ń kọ́ yunifásitì. Church are tí ẹ ò ní ṣòro ṣe. Amen. ẹ sàmì. Amen. mo ní tẹnìkan ò ní ṣòro ṣe. It will not be difficult for you. nígbà yìí ọ̀sọ̀fà ń gbà yẹn. During the time of Oshofa, ó yásá gàrí lówó. He fẹ́ borrowed- gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà church. yeah, he borrowed Nigerian government money. ìgbà wọn bá bú church. When they- wọ́n ní as poor as church church rats. rats. so pé gbogbo àwọn tó wà church rat ni. That means those who are in church, they are rats, àbí Abi. kí n rat ni. What? but now. But now, wọn lè ṣe yẹn. they can't do that wọ́n ti again. reckon with people in the They church. now reckon with people in the church now. ẹ pe orúkọ Jésù tó. Call the name of the ẹ ò Lord. mímọ́. Holy Ghost, ire tí òmù kan forí balẹ̀ fẹ́lẹ́ dà. a blessing that will make them to bow. Olúwa gbé ẹlẹ́mi lọ́wọ́. Give it to me. ẹ pé Jésù ẹ gbàdúrà. The blessing that will make my enemy to bow. Give it to me. Bàbá lórúkọ Jésù. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. Kò ní rẹ̀ lórúkọ Jésù. You will not be tired in Jesus' name. Okun àti ìlera ẹgbàá. Amen. À ń lọ ń gbà kejì. Now we go to the second time. Ìrètí òmù kan forí balẹ̀ fẹ́lẹ́ dà. A blessing that will make them to bow down for Nínú ìran me. tí mo ti jáde. In my family, Ní agboolé tí mo ti in my jáde. generation, Ní ìlú tí mo ti jáde. in my village. Olúwa gbé èrè náà lé mi God lọ́wọ́. give me the blessing. Ẹ pé Jésù ẹ gbàdúrà. Bàbá lórúkọ Jésù.
àdúrà Jésù Kristi Olúwa wa. ẹ jẹ́ sí àmì ńlá mẹ́ta yóò. ó di dandan ọ̀rọ̀ mi á dayọ̀ ó di dandan ó di dandan ọ̀rọ̀ mi á dayọ̀ ó di dandan torí pé a kì í bọ́jọ́ lérí a kì í bómi ṣọ̀tá o a kì í bọ́jọ́ lérí a kì í bómi ṣọ̀tá o. mo ní irọ́ Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ó ti sọ̀rọ̀ mi dayọ̀ ó di dandan. Amen. àwa fẹ́ kọrin yẹn gan tó máa Now ní. we want to sing that song very well. àyájọ́ lórí yẹn. That song is a special Yorùbá song. wọn ní tá a bá péré akọni. When you call the name of a strong man, tá a bá ti kọrin yẹn. when you sing that song, bí ẹ pé yẹn invoke spirit. as you are invoking the spirit of the man of God. ẹ kọ́ nígbà mẹ́ta tó lágbára. Sing it 3 more times. Very powerful one. tó lágbára. That's very powerful. orin bàbá wa nìyẹn. It's a song of our father. so ìgbà tá a bá ti kọ́. So when we sing it, ìdájọ́ pé a bring the spirit it's as if we are invoking his spirit. ẹ kọ́ dáadáa. Sing it very well. ó di dán ọ̀rọ̀ mi ó dayọ̀ ó di dandan. ó wí bẹ́ẹ̀. ọ̀rọ̀ mi á dayọ̀. torí pé a kì í bọ́jọ́ lérí a kì í bómi ṣọ̀tá o. a kì í bọ́jọ́ lérí. No. a kì í bómi ṣọ̀tá o. mo ní irọ́ Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ó ti sọ̀rọ̀ mi dayọ̀ ó di dandan ó di dandan ọ̀rọ̀ mi ó dayọ̀ ó di dandan. bẹ́ẹ̀ ó di dandan ọ̀rọ̀ mi ó dayọ̀ ó di dandan. torí pé a kì í bọ́jọ́ lérí a kì í bómi ṣọ̀tá o. a kì í bọ́jọ́ lérí Yes. a kì í bómi ṣọ̀tá o. mo ní irọ́. Yes. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ó ti sọ̀rọ̀ mi dayọ̀ ó di dandan. One more time. Okay. Amen. ẹ bá a ṣe máa kọ́ ń gba ẹ̀yọkàn tó kù ẹ kọ́ fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Now you sing it for the ẹ person kọjú inside sí you. ó di dandan. You face the person Àsọtẹ́lẹ̀ inside you. ni. It's a prophecy ẹ wà sọ ó di dandan. that it is mandatory. ẹ kọjú sí tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Now face the person ó yá o inside ó di dandan ọ̀rọ̀ mi ó dayọ̀ ó di dandan ó di dandan ọ̀rọ̀ mi ó dayọ̀ ó di dandan torí pé a kì í bọ́jọ́ lérí a kì í bómi ṣọ̀tá o. a kì í bọ́jọ́ lérí a kì í bómi ṣọ̀tá o. mo ní irọ́ Ọlọ́run Ayọ̀ Babalọ́lá ó ti sọ̀rọ̀ mi dayọ̀ ó di dandan. bẹ́ẹ̀ ti wí bẹ́ẹ̀ náà ni ó rí lórúkọ yìí. Amen. ó di dandan It is mandatory torí pé because a jẹ́ ọmọ bàbá wa we are our father's spiritual children ó sì dára fún wọn. and it is well with him. ó di dandan kó dára fún wọn náà. It is mandatory. Ó It di must be dandan well kó with dára us. fẹ́mi náà. It must be well with us. olórin yẹn ní a kì í bá ọjọ́ lérí. That nobody will ever contest with the gbogbo day. sọ ayé àjẹ́ yóò lè kóra wọn jọ. Every witches and wizards cannot gather together. wọn ò lè sọ pé kí ilẹ̀ tó fẹ́ mọ̀ èèmọ̀ They mọ̀. cannot disturb the breaking wọn of the àti day. ìrí yẹn ṣe. They can't do that. never dọ̀. wọn àti ìrí. They can't do that. ẹ ó ṣe rere ló kọ́. Amen. It shall be well with you. kábíyèsí A king, orí tó bá máa dádé a king, nígbà tán bá bí when he is born, oṣó wà láàfin. there are witches there in the Àjẹ́ wà palace. láàfin. There are wizards in the palace. àjẹ́ wà ní oṣó wà ní. Even their náà fi palace ń bí kábíyèsí. that they give back to a king nítorí pé àti kọ́ pé ó dàdé. because he has been àwọn oṣó destined. àtàjẹ́ ò sì ní rí fi The ṣe. witches and wizards will not be able to do anything nípò to bá him. jọba yóò tó àjọba lórí wọn. When he now becomes the lórúkọ king, jésù wọn ló borí ọ̀tá. amen. ẹ sàmì dáadáa mo lọ borí ọ̀tá yín. Amen. mo lọ borí ogun ayé ẹ. ẹ pe orúkọ jésù tó. Call the name of the Lord Jesus. ẹ̀mí mímọ́. Holy Ghost. ire tí ó mú ká forí balẹ̀ fún ẹlẹ́dàá. A blessed that will make you to bow down. olúwa láàárọ̀ yìí. Not today. ó yọ gbẹlẹ́ mi lọ́wọ́. Give it unto me.
hallelujah jésù kristi olúwa wá. kí ló wá ṣe. ire ni mo wá wá ò má gbáre lọ. ire ni ọwọ́ wa dà ọwọ́ ẹ̀ méjì. mo ní kí ló wá ṣe. ire ni mo wá. mo ní kí ló wá ṣe. ire ni mo wá. kí ló wá ṣe. ire ni mo wá wá o. mo ní kí ló wá ṣe. kí ló wá ṣe. ire ni mo wá wá o má gbáre lọ. kí ló wá ṣe. ire ni mo wá. mo ní kí ló wá ṣe. ire ni mo wá wá o má gbáre. ire ni mo wá wá ò má gbáre. ire ni mo wá wá ò má gbáre. ire ni mo wá wá ò má gbáre lọ. ọ̀rẹ́ kí ló wá ṣe o. bàbá kí ló wá ṣe. ó wí bẹ́ẹ̀. kí ló wá ṣe o. bàbá kí ló wá ṣe o. yes kí ló wá ṣe. kí ló wá ṣe o. kí ló wá ṣe. mo ní kí ló wá ṣe o. ó dìde. kí ló wá ṣe o. ọ̀rẹ́ kí ló wá ṣe. ire ni mo wá wá o má gbáre. kí ló wá ṣe o. bàbá kí ló wá ṣe. ire ni mo wá wá o. mo ní kí ló wá ṣe o. ire ni mo wá wá o má. ire ni mo wá wá ò má. gbáre lọ. ire ni mo wá wá ò má. gbáre lọ. ire ni mo wá wá ò má. ire ni mo wá wá ò má gbáre. ire ni mo wá wá ò má gbáre. ire ni mo wá wá ò má gbáre lọ. ire ni mo wá wá ò má gbáre lọ. ire ni ẹyẹ ọkùnrin ẹ dìde. ire ni àwọn kan máa jókòó àbọ̀ ti sùn. ire ni mo wá wá ò má gbáre. ire ni mo wá wá ò má gbáre. mo ní ire ni mo wá wá ò má gbáre lọ. kí ló wá ṣe. ire ni mo wá wá ò má gbáre lọ. kí ló wá ṣe. ire ni mo wá. kí ló wá ṣe o. kí ló wá ṣe o. bàbá kí ló wá ṣe. kí ló wá ṣe o. ó wí bẹ́ẹ̀. bàbá kí ló wá ṣe o. ọ̀rẹ́ kí ló wá ṣe. ó kí ló wá ṣe o. ire ni mo wá wá ò má. yes ire ni amen hallelujah. orí mi gbọ́ má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ. oh my god. ẹ̀dá mi gbọ́ má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ. lọ́jọ́ tó lóore rẹ̀ ń bọ̀ níjọ́ tó lọ́rùn rẹ̀ ń bọ̀ wá. mo bẹ̀ ọ́ orí mi dákúndábọ̀ má ṣe sùn lọ. gbọ́ orí mi gbọ́ ohun òkè. ṣe sùn lọ́jọ́. ọ̀rẹ́ mi gbọ́ o. ẹ̀dá mi gbọ́ o má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ. torí lọ́jọ́ tó lóore rẹ̀ ń bọ̀. ya ọ̀tọ̀ tá lánú rẹ̀ ń bọ̀ wá. mo bẹ̀ ọ́ orí mi dákúndábọ̀ má ṣe sùn lọ. kí ló wí o. orí mi gbọ́ má ṣe sùn lọ́jọ́ ayọ̀ rẹ. ẹ̀dá mi gbọ́ o. ẹ̀dá mi gbọ́ o má ṣe sùn lọ́jọ́ ayọ̀. nígbà tó lóore rẹ̀ ń bọ̀ nígbà tá lánú rẹ̀ ń bọ̀ wá. mo bẹ̀ ọ́ orí mi dákúndábọ̀ má ṣe sùn lọ. ọ̀dà náà jésù kórè dàálẹ̀. mòwe jésù kórè dàálẹ̀. mòwe ó kórè dàálẹ̀. mòwe mòwe jésù kórè dàálẹ̀. jésù kórè dàálẹ̀. jésù kórè dàálẹ̀. mòwe jésù kórè dàálẹ̀. mòwe jésù kórè dàálẹ̀. mòwe jésù kórè dàálẹ̀. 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 ó yẹ kó ọ̀pọ̀ o ire náà tó bọ́ sọnù mọ́ ẹ lọ́wọ́. amen. mo ní ìrètí ẹlẹ́ẹ̀tì he ìgbàgbọ́ ni àánà
Anna, gbàgbọ́ lè gbọ́ mẹ́. by faith she received her baby. kọ́lọ̀ kó dán ọ náà ó dẹ̀ dìde ó tún May the Lord answer you as she stood up and níwòye ọmọdún by this time of next ó year, gbé ọmọkùnrin kan you lọ́wọ́ come with a baby ọba rẹ́rìn and she laugh ọ̀rọ̀ ẹ̀rín náà ni ó sì bá ọ. and you be laughing. àmọ̀dún ò tàsé bí ọlọ́run ti ń bẹ As the Lord tí lives wà and live forever. kó tó di ọjọ́ méje lórí. Before the next 7 days, ire tó lóhe tó gbàgbọ́ that tó blessing you have gbàgbọ́ received, lórúkọ Jésù ire náà yóò fara hàn. that mo ní ire blessing, náà yóò fara hàn. it will manifest ẹ in nídìí Jesus' láti name. fòyà You don't need to fear. ẹ nídìí láti bẹ̀rù No, don't fear. ẹ̀mí bàbá wa ló ń ṣiṣẹ́ It is the spirit of the Lord that is working here. kì í ṣe àwa. It is not we that are It's the talking. spirit The spirit. ẹ̀mí wa ló ń ṣiṣẹ́ lórúkọ Jésù In the name of the tí Lord. ẹ ò ní ṣòro ṣe. It will not be difficult for you in Jesus' name. mo ní tẹnìkan ò ní ṣòro ṣe It will not be difficult for you. kó tó di ọjọ́ mẹ́jọ Before the next 8 àbí days ọjọ́ méje or the sọ́nà next 7 days, ire téèyàn máa ń jẹ́rìí lé lórí. that blessing that will make you to ire tí testify, ó mú kí wọ́n tẹ̀lé ọdẹ that aláṣẹ blessing that will make you to follow you ire tí ó here, pò kìkì aláṣẹ pé that blessing that will proclaim this truth. lórúkọ Jésù ó yẹ gba ire náà. tó bá tá a bá rẹ̀ ń tí wọ́n ń gàn If you see anybody that they have pé been láti despised, tọjọ́ tó o ti ń lọ that for the time you have been going, kí ló mú bọ̀ what did you bring? gbogbo ẹnu ẹ̀gàn Olúwa pa á mọ́ látòní lọ. ire tí pẹnu ẹ̀gàn mọ́ Oh my God. ire tí dójú tẹlẹ́gàn The blind that put you lórúkọ in Jésù prison. ó yẹ gba ire náà. nítorí wà láyé Ọlọ́run bí Because of the presence of God, a sọ lórúkọ Olúwa we decree in the name of the Lord. bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ bá jáde kú òǹbí As we going out this morning, lórúkọ Jésù kẹ́ ẹ wọnú ire ńlá lọ. enter into great blessing today in Jesus' name. àwọn tó bá gbé oko rí Those who have ever lived in the village, ẹ rí nígbà òjò you see during the time of rainy season, odò máa ń kún lóko you see Àbí? you have a lot of nígbà pools bá of dìgbà water. ẹ̀rùn odò yẹn ò máa fà During the time of dry season, àbí the pool will dry up. seasonal rivers odò yẹn ò máa fà That pool nígbà of báyà yóò water máa gé will be nígbà báyà yóò gbẹ. later on to dry. ó dà pé odò ọ̀nà Èkó yẹn ó ṣe bẹ́ẹ̀ ní lásìá last year, bẹ́ẹ̀. tí a lò náà ṣàdédé gbẹ That lójijì. the river just dry suddenly. bí omi ti fà nínú odò tí odò gbẹ As water, ìbànújẹ́ ayé yín mo ní kó parẹ́ látòní lọ. ó wà nínú ìwé Job orí kẹrìnlá Job it's the chapter book of 14 is Job there. chapter bí 14. omi ti fà nínú odò That the water decreases inside tí the water. odò gbẹ That the water ìṣòro dries. tó o gbé débí Your problem, ogun tó o gbé débí your problem you bring here. àìnítẹ́nìkan gbé All débí your poverty. lórúkọ Jésù kó di àwátì. bẹ́ẹ̀ ni kò rí Amen. ó ti rí bẹ́ẹ̀ Amen. ire tí ó mú kan forí balẹ̀ The blessing that will make them to bow down for nínú you. ìran nínú ìdílé nínú In your family, in Olúwa your... gbé lé mi lọ́wọ́ Give it láàárọ̀ unto yìí. me. má ṣiyèméjì Don't Ọlọ́run doubt it. Don't doubt it. don't bargain for next year Don't- no no. now Ask. tẹ́yìn bá ní ìgbàgbọ́ bí If you have faith, ẹ sọ fún òkè pé kó you sí. tell a mountain to move. a sọ̀rọ̀ ọdún tó ń bọ̀ We are not talking of a next year. sọ̀rọ̀ oṣù tó ń We are bọ̀ not talking of next à ń month. sọ̀rọ̀ now We are talking of now. ire tí ó mú kan forí balẹ̀ The fún blessing that will make them to bow down. ẹ̀mí mímọ́ Holy Ghost! Ọlọ́run aláṣẹ pé Oh, Lord, we bow down. ó yẹ gbé lẹ́mi Give it lọ́wọ́ unto me. ẹ pé Jésù ẹ gbàdúrà. ire tí ó mú kan forí balẹ̀ fún ẹlẹ́dàá mi. gbàdúrà Jésù Kristi Olúwa wa àmì ńlẹ̀ yọkọ̀ yóò dára fún yín. Amen. ẹ rí a lè mọ́ gbàdúrà rẹ̀ ń bì. You see, we can't do without praying for blessing here. fún mi níre o. Ire lere àdúrà ire. àmọ́ We don't know. sáà mo rí yẹ. Fún mi níre o. Ire lere àdúrà. Fún mi níre o. Hey, fún mi níre o. Ah, fún mi níre o. Oh, wíbẹ̀ fún mi níre o. Ah, fún mi níre bàbá. Láìre àdúrà ire. Fún mi níre o.
fún mi níre o ire lèrè àdúrà fún mi níre o bàbá fún mi níre o bàbá fún mi níre o mo ní fún mi níre o ire lèrè jáde níre o ire lèrè o ti sùn jáde níre o owó òkè fún mi níre o ire lèrè àdúrà fún mi níre o ire lèrè àdúrà bàbá jẹ́rù níre o bàbá jẹ́rù níre o fún mi níre bàbá. àdúrà ló lè ṣe. àdúrà ló lè ṣe. àdúrà ló lè ṣe. now listen. gbogbo ń tó dorí kodò àdúrà ló lè gbèrò àdúrà ló lè túnṣe àdúrà ló lè ṣe. èèyàn mélòó ló gbàgbọ́ nú àdúrà pé who among us believe in prayer. àdúrà ò ní ṣe tí ń tì. amen. mo ní àdúrà ò ní ṣe tí ń tì. amen. ojú àdúrà ò ní tì yín. amen. bàbá wa ní olúwa àdúrà ò ṣe tí wọ́n ti. bẹ́ẹ̀ni prayer did not fail him. ṣé ẹ rí téèyàn ò bá ní bàbá. if you don't have a father. irú èèyàn bẹ́ẹ̀ wọ́n máa ń pè ní bastard. you call him a bastard. who is your father? who ta ni bàbá rẹ. ọlọ́run sọ fún ọmọ israẹli. God told the Israelites. ní Isaiah 51. in the book of Isaiah 51. ẹ máa wo Abraham bàbá yín. look at Abraham your father. àti Sarah ìyá ńlá yín. and Sarah your great mother. mo wà wọ́n jáde nínú òkúta. I brought them out from rock. wọ́n ní bàbá. he made them a father. wọ́n ní ìyá. they have mother. wọ́n ní reference. they have a reference. wọ́n ní ibi tí a ti ń bọ̀. they know where they are coming. wọ́n láfi jọ. so they know somebody whom they resemble. Thank God we have father. Olúwa ṣe a ní bàbá. kẹ́ àkànṣe tó kàn wù jáde. not that we just spring up somehow. we have father. so ó dẹ̀ dá fún bàbá wa. and it was well for ó gbọ́dọ̀ dá fún wa náà. it must be well with us. ó gbọ́dọ̀ ṣe kí ni. ó gbọ́dọ̀ dá fún wa. so ó gbọ́dọ̀ dá fún wa. ọlọ́run tó prosper wọn will prosper us. that prosper will prosper us. yóò dára fún yín. amen. mo ní yóò dára fún yín. amen. nítorí pé ẹ ní àsopọ̀. because we have an alliance. pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yìí. with this ministry. ó di dandan kó pé ọ. ó di dandan kó pé yín. amen. dábàá níbo lọ́nà tó ní aláṣẹ pé. you must be profited. ó di dandan kí ọlọ́run ṣe ti definitely láṣẹ. it must profit you. ẹ tún ṣàṣetì mọ́. amen. ẹ sàmì dáadáa. mo ní òtún ṣàṣetì mọ́. you will never fail again. àṣetì ó tán látòní lọ. every failure has come to an end in your life today in Jesus name. ó kù ìgbà kan. it remain one time. ọlọ́run retí òmù kan forí balẹ̀ fún ẹlẹ́dàá. Lord, that blessing that will make them to bow down for me in my family. olúwa in my ọlọ́run village. orí òkè yìí oh o. Lord God. ọlọ́run aláṣẹ pé o. Lord the perfect of life. ó yẹ gbé lẹ́mi lọ́wọ́. give it out to me. ẹ pé Jésù ẹ gbàdúrà. àdúrà Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tó máa ń rọ òjò. the Lord that do make rain to fall. yóò sì kárí igbó yóò kárí jù. the rain will go to all the nooks and crannies. ire. the blessing. tí òmù kan forí balẹ̀ fẹ́lẹ́ dá wa. that will make people to bow down for us. Olúwa kó gbé lọ́wọ́ lọ́wọ́. amen. nítorí pé o wà lábẹ́ gbọ̀ngàn. because you are under this auditorium. torí pé o wà lábẹ́ ìpè yìí. because you are under this ministry. nítorí pé ẹsẹ̀ wà lórí òkè yìí. because your leg is. ire náà ó yọ gbà á. lórúkọ Jésù mọ́ ní kó gbà á. lórúkọ Jésù mọ́ ní kó gbà á. ọ̀dà itọ́ kì í dá hán. ọ̀dà ìmọ́lẹ̀ kì í dá lọ́wọ́ sánmọ̀. ọ̀dà eruku kì í dá ilẹ̀. gbogbo ẹ̀yin èèyàn tó wà níwájú Ọlọ́run láàárọ̀ yìí. ọ̀dà eré kò tún dánú ayé yín wá. mo ní ẹ ò tún wá retí. bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà. yes. ire tí yóò mú kán forí balẹ̀ fún ẹlẹ́dẹ̀. ó yẹ gba ire náà. ó yẹ gba ire náà.
Ọlọ́run tó sọ̀rọ̀ The Lord that speak tó sì rí bẹ́ẹ̀. and it come to pass. Ọlọ́run tó mú rírí jáde nínú àìní. The Lord that bring something from nothing. Lórúkọ Jésù kó pe ire jáde sínú ayé mi. Ọba tó pe ilẹ̀ jáde The Lord that call out abẹ́ omi. the ground from the water Orí ilẹ̀ ọ̀nà la wà ẹ́. and we're on the ground. Ó fomi sòpò lẹ̀. God make water to be the pole Ilẹ̀ of the òsì ground. rí mọ́ omi. And the, Ọba water, tó pe ilẹ̀ jáde lábẹ́ omi. the Lord that call out water or the land from the water. Ibikíbi tí ayé fi rí ẹ pamọ́ sí. Wherever your blessing has been kept, Tàbí à ń fi ògo ẹ pamọ́ sí. either your glory. Lórúkọ Jésù Olúwa kó pe jáde láàárọ̀ yìí. Tá a bá rẹ́ni tí ayé fi aṣọ ìṣe aṣọ ìyàwó. If you see anybody, they put a bad Aṣọ garment. ìgún ìran. They put a cursed Aṣọ garment, ìṣe ìran. a bad garment, Aṣọ ìyà ìran. a wretchedness. Ẹ̀mí mímọ́ fà á ya láàárọ̀. Mo ní ẹ̀mí mímọ́ fà á ya láàárọ̀. Mo ní ẹ̀mí mímọ́ fà á ya láàárọ̀ yìí. Ẹ lọ kẹ́ ẹ máa ṣe rere. Amen. Ìhòhò ni Joseph ló rìn dé Egypt. Joseph got to the land of Egypt Torí in àwọn nakedness. ẹ̀gbọ́n ẹ̀ gba aṣọ ẹ̀. Because the brother took away his coat Wọ́n of gba many aṣọ colors. aláràbarà ẹ̀. They took his coat of many Wọ́n rò colors. para aṣọ yẹn ní ògo wà. They thought out of the coat of many colors is lies glory. Wọ́n wá pa ewúrẹ́ wọ́n fẹ́ jẹ yìí wọ́n lọ They fi kill bá a bàbá goat. wọn nú jẹ́. They now mix it with the cloth Ó wá wọ Egypt. and enter into Egypt. Bóyá ó ní pint nídìí. Maybe he has no pint. Báyà kò ní. Maybe he doesn't have. Bóyá dẹ̀sẹ̀ sókòtò kù. Maybe But they gave ìhòhò lọ́wọ́ Egypt. But he didn't have anything when he Ó dẹ̀ entered. wọ Egypt bí ẹrú. And enter Egypt like a slave. Ní Egypt náà, In that Egypt, Ọlọ́run wá sọ di olúwa Egypt. that God make it to become Lord in Nígbà Egypt. téèyàn wáyé ìhòhò lèèyàn wáyé. When somebody will come to this world, call nakedness. Kò sí ẹni tó wà ìhòhò báyìí. Nobody is naked among us here. Ọlọ́run tó lè gbé Joseph lórí sókè ní. The Lord can elevate Joseph. Ìgbà táwọn ẹ̀gbọ́n ẹ̀ ó tún fojú When the padà rí. brother will see him again, After 30 years. after 30 years, 13 years. 13 years, sorry. Tán máa padà rí báyìí. When they come again and Wọ́n see rí inú him, ìhòhò they mọ́. could not see him in nakedness Wọ́n again. àbánú. They did not ìṣẹ́. meet him as a wretched man Wọ́n again. forí balẹ̀ They fún bow un. down for him. Àwa sọ fún ẹ̀yin I èèyàn. now decree to Ní your orúkọ life, Olúwa. in the name of the Lord, Nípa agbára ìpè. by the power of Àti God májẹ̀mú ìpè. and the covenant of Àtà God, ìdálẹ̀ ìpè tí bàbá wa tí wọ́n tẹ orí òkè ìdó. that A sọ fún yín ìhòhò ayé yín kí ẹ̀ má kó daṣọ bò látò. Ire tí máa ń bọ ìhòhò the ẹ̀dá. place that cover one nakedness. Adam àti Éfà ṣẹ̀. Adam and Eve, they fell into sin. Tí Ọlọ́run sọ ni pé What the Lord said is this, jọ́tẹ̀ bá ti jẹ èso yìí. that if you eat this fruit, Jọ́nà lẹ́kù. that day you will die. Èso sì tàn wọ́n jẹ. And the evil Ó ní devil wọn pursued lè them. kú. Because they said you cannot Wọ́n die. jẹ èso náà. They ate the fruit. Ọlọ́run wá kọ sí wọn. God now said, Adam àti Adam and Eve, níbo ló wà? where are you? Ó lóun wà ní ìhòhò. They say they are naked. Ta ló sọ fún ọ pé wà ń Who hòhò? told you you are naked? Ìhòhò náà wà láti orí kejì tẹ́lẹ̀. They were in nakedness from chapter 2. Ògo Ọlọ́run bò wọ́n. Then the glory of God covered Ògo them. Ọlọ́run ní kákò láyé yín. Amen. Ẹni ògo Ọlọ́run bá ti kákò lára ẹ̀. Anybody who doesn't have the glory of Gbogbo God, aṣọ igba kò níyì kankan mọ́. let him Wọ́n put wà on hóhò wọn ò clothes. sì mọ̀. They were naked. Ọlọ́run wá ní ẹ̀ní kú. God said you will not die. Ọlọ́run wá pa ẹran dípò God wọn. now kill a goat. Àwa sọ fún yín lónìí. We now tell you today. Tá a bá rẹ̀ tí ń fi kú wá. If we see anybody, Olúwa kò fi ẹ̀mí ẹ̀ dípò ẹ̀mí ẹ̀. in the name of the Lord, Ọlọ́run pa ẹran. God kill a goat. Ẹran ló gba ikú wọn kú. It was the goat that died for Káàrọ̀ them. yóò máa gba ikú ẹ̀ kú. Your enemy will die because of your life in Jesus' name. Ọlọ́run wá fi wọ́n sí ìhòhò mọ́. God did not leave them as a naked Ó wá man. fi awọ ẹran ebo ìhòhò He wọn. now covered their Tí skin. Ọlọ́run bá lè láàánú tó If bẹ́ẹ̀. God can be merciful to that Tí length, Ọlọ́run bá lè ní sùúrù if tó God can bẹ́ẹ̀. be patient to Tí that, Ọlọ́run bá lè ní ìrọ́nú tó if bẹ́ẹ̀. God can be Tí patient, Ọlọ́run bá lè ní ìfaradà tó if bẹ́ẹ̀. God can Tí persevere, Ọlọ́run bá lè ní ìyọ́nú tó if bẹ́ẹ̀. God can have Kò ní compassion, fi sí ẹ̀ṣẹ̀ ìran rẹ it doesn't mean tàbí tó o ti ṣe. all what you have done Nítorí ẹ̀jẹ̀ májẹ̀mú. because the blood of Olúwa covenant. fi àánú dáríjì ọ́ lónìí. Ọlọ́run pa Ádámù àti Éfà. God did not kill them and Ó Eve. pa ẹran dípò ẹ̀ fún He wọn. killed a goat instead. Ẹ sọ fọlọ́run. Tell God. Gbogbo alágbára ìran Every powerful person Ilé of the ìyá àti family, ilé bàbá. in my mother and my mother's tó house, fi bí wá mi. that are seeking my life with dẹ̀ mi evil, fún ibi. that are even, Ẹ̀mí ìran máa léèyàn o. that spirit of family can Ègún a máa pursue. léèyàn A o. curse can pursue somebody. Pé a máa léèyàn o. Even a spell. Àwọn ọ̀tá náà máa léèyàn. Enemy can cause somebody. Bí Asaeli ṣe ń lépa As, Abineri. as I was pursuing Kíkan Amnon, kíkan ló ń lépa ẹ̀. vigorously he was pursuing. Wọ́n sọ fún ẹnìkan. Somebody was told. Ó fún ẹ̀ ló fẹ́ ní ara ẹ̀ sọ fún He mi. was one that told her father. Wọ́n ní yóò kú lọ́dún yẹn. He said, "We die that year." Pé kó lọ gbàdúrà dáadáa. And she go and pray very well. Pé ó dájú pé yóò kú. They definitely would die. Ó wá ń lọ gbàwẹ̀. And he went and prayed and Wọ́n á fasted. gbàwẹ̀ ń gbàwẹ̀.
a break lọ́sàn-án gbàwẹ̀ He now break and fast. torí ẹ̀ kò wá gun báìkì. Therefore, he did not wọ́n climb níjọ́ back. kan ẹnìkan wá gbé òní báìkì. Then one day somebody òun carried. kàn ń lọ ni It was gone. bí ẹ pé wọ́n kàn ju ẹrù ńlá léèyàn lórí rí. As if they put a heavy load on somebody. ó kàn jábọ́ lórí báìkì. He just fell on the ó bike. dẹ̀ wà lọ́sibítù fún 1 year tí ò rí nà. He was in hospital for 1 year. He could not see. ó sì wà láyé dòní. And he's still tá a alive. bá today. ẹrù ọ̀ràn. If we see any evil ẹrù yoke, wàhálà. evil yoke in your ẹrù life, ìbànújẹ́. every evil yoke in your ẹrù life, ikú. every evil yoke, ẹrù àìsàn. every tí ayé dì náà torí ẹ. in the name of the Lord. àṣẹ ọ̀run ó yí dànù. ọlọ́run ìpè orí òkè mọ́ ló yí dànù. Amen. Every evil yoke is being removed in the name of the Lord. ẹ sọ fọlọ́run. Tell God. gbogbo agbára ìran tí ń lépa mi. Every powerful gbogbo one, ẹ̀mí ìran tó ń lépa spirit mi. of the family that pursue àwọn me, ọ̀tá ìran ọ̀bọ̀tá every enemy of my tí family wọ́n that ń pursue me, dọdẹ ayé mi. that are pursuing me, olúwa jẹ́ wọ́n gbọ́ ọfà ikú let lójijì. them receive the arrow of ẹ death. pé jésù ẹ gbàdúrà. Oh Lord. You are the best. ẹ̀mí mímọ́ jẹ́ wọ́n gbọ́ ọfà ikú lójijì. gbàdúrà jésù kristi olúwa wá. ta ló ń fi ibi lé mi. Who are those that are pursuing me with ta ló evil? ń fi ikú lé mi. Who are pursuing me with ta death? ló ń fi wàhálà Who are lé not mi. pursuing me with ta problem? ló ń fi ogun lé Who are not mi. pursuing me with problem? ọlọ́run aláṣẹ pé Oh o. Lord God, ó yá jẹ́ wọ́n gbọ́fà ikú let them lójijì. receive your arrow. ẹ pé jésù ẹ gbàdúrà. ẹ̀mí ìran alágbára ìran alágbára ìdílé tilé ìyá tilé bàbá. nígbà kẹta ẹ pé jésù ẹ gbàdúrà. ẹ ṣe àmì ńlá mẹ́ta. You will say 3 big amen. gbàdúrà jésù kristi olúwa wá. àmín. a wá dojúkọ àwọn ẹ̀mí ìran. Now we are going to face Bóyá all the ẹ̀mí spirit of the ègún family. ìran. Maybe the spirit of the bí cross. ẹ̀mí èpè ìran. Or every spirit. tàbí ẹ̀mí òṣì ìran. Or tàbí every- ẹ̀mí ìyà ìran. The spirit of weak, wretchedness. ẹ̀mí ìpọ́njú a máa léèyàn o. The spirit of ẹ̀mí wretchedness can òṣì pursue. ẹ̀mí àìní. wọ́n á Spirit máa of dọdẹ poverty ayé yàn. can pursue somebody. gbogbo ẹ̀mí ìran tí ń dọdẹ. Every spirit of the family that is ẹ̀mí pursuing òṣì ìran tàbí The ẹ̀mí spirit of- òṣì àìní ìran ègún ìran èpè ìran. poverty, tí ń wretchedness dọdẹ ayé mi tó ń that lépa are mi. pursuing me. olúwa bá wọn fi iná dá wọn Father, padà. destroy them with fire. gbogbo ẹ̀mí òṣì. Every spirit of ẹ̀mí poverty, ìpọ́njú. spirit of wretchedness, ẹ̀mí ègún ìran. Spirit of curse. ẹ̀mí gbèsè ìran. Spirit of indebtedness. ẹ̀mí àìsàn ìran. Spirit of sickness tí ń lé mi. that pursue ó me. lè jẹ́ mi ègún ìran ló ń lé ẹlòmíì. Maybe a ó spirit lè of jẹ́ mi pursuit. àìsàn ìran. Maybe a Torí spirit pé of tó máa ń sickness. ṣe. ó lè jẹ́ mi ikú àìtọ́jú ìran ló ń lé Maybe a ẹlòmíì. spirit of premature pé death. wọn èpẹ́ nínú ìran wọn. That I don't live long tí in my ẹ̀mí family. ikú yẹn sì ti ń le. And that tàbí wọn spirit ti has sọ pursued. fún un That they pé have been kó told. gbàdúrà. You should pray. àǹfààní ní ìfún ọ láti gbàdúrà. There's an opportunity to pray. gbogbo ẹ̀mí ìran ti ń lé mi. Every family spirit. tó bá ṣe ẹ̀mí ìran ẹlòmíì bó bá ga yóò tún jábọ́ There wálẹ̀. are some in their family when they are tó up, bá they mú come òkè yóò down. tún wálẹ̀. When they go up, they come ẹ̀mí down. ìfàsẹ́yìn ìran nu. Every spirit gbogbo of ẹ̀mí wretchedness. ìran ti ń lé mi. Every spirit of the gbogbo family. ẹ̀mí ìran ti ń dọdẹ ayé mi. Every spirit of olúwa pursuit. fi náà run wọ́n dànù. Destroy them with fire. olúwa fi náà dá wọn padà. Destroy them with fire. ọlọ́run aláṣẹ pé Oh Lord God. ó yá fi náà run wọ́n dànù. ẹ pé jésù ẹ gbàdúrà.
Olúwa ẹ̀mí ègún ìran, ẹ̀mí èpè ìran, ẹ̀mí ẹ̀ṣẹ̀ ìran, ẹ̀mí ìpọ́njú ìran, ìyà ìran, òṣì ìran, àìní ìran, ikú àìtọ́jọ́ ìran, àìsàn ìran, ẹ̀mí mímọ́. Gbàdúrà Jésù Kristi Olúwa wá. Yóò dára fún yín. It shall be well with us. Ẹ ó sì ṣe rere. And you do well. Ẹ ó ra àánú gbà. Amen. Àní kó tó di ọjọ́ méje. Before the next 7 days. Ó kù gbà méjì tá fẹ́ gbà. If you make 2 more times on that prayer. Ẹ̀mí ìran wo ni ń lé mi? What is that spirit? Wọ́n lé ẹlòmíì lójú oorun. That pursue you. Wọ́n á ní wọn ẹnìkan. Somebody. Ìgbà tí ó fẹ́ ṣe oògùn kí obì ẹ̀ lè máa ṣe funfun. Ó wá lọ paf. Wọ́n wá fi ọwọ́ ẹ̀ ṣe oògùn. Obì ẹ̀ wá ń so obì gbàǹjà. When that man have a farm and he wants his farm to increase his yield, and they have to go and do fetish thing into his hand so that everything he touches in the farm will yield very well. Gbogbo àmọ́ tó bí. And all his children, he sent them to school. But none of the children were successful. They said they saw one strange hand that is following them. Until when they prayed for 21 days, that they saw one strange hand that scattered their ways. One man was working in one company. He worked with Israelis. When he collects money like this, when he takes the money back home, he will just spend it anyhow. Then the employer saw him that whenever he wanted to collect salary, they see one strange hand that is collecting his salary with him. They now told to go and bring new cutlass and file the cutlass. The white man said, when I stretch your salary to you, tell him to cut the just cut the envelope. They saw blood. Did not trace it. It was his mother. That is his own problem. You don't know your own, I don't know my own. Who are those spirits that follow you? Some people, their own is failure. Some, their own is embargo. Some, they will say their promise and fail. They will tell him to come and collect contract. Somebody go there and take it away. What type of spirit that is pursuing you? Tell God. Somebody, he is a palm white tapper. And once he climbed the palm tree, then you see a storm somehow. It will now be terrifying on the palm tree. You know, somebody who climbed a palm tree, he will be fearing that storm. He now told him, go and sharp your axe. Once the storm comes up, make sure you be hitting the storm with the axe. The blood was coming from the storm. When he got home, he met his mother inside a pool of blood. That is spirit that follow him. What is that spirit that follow us? There are some that go after them. This Afasule somehow. One man was looking for a job. The spirit that troubles you, they will not see him, they will see the spirit. Not until when they cast out the spirit. Father, what is that spirit that go out before me? Some of the spirit will go, he will remove the blessing. A spirit that catch up. A spirit that want to catch up. Maybe you want to kill you. Maybe you want to put you into problem. Maybe you want to bring you back. And the spirit that pursue. Every spirit that go before me, before I go to my benefactor, those are the spirit that pursue me. The spirit of the family, a cause and a spare. Every spirit of death, oh Lord God of life, destroy them with fire.
gbogbo ẹ̀mí tí ń ṣáájú mi dédọ̀ olóore tí ń yẹrẹ dànù ọyẹ ọgbìnà sọnù lórúkọ Jésù gbogbo ẹ̀mí ìrántí ń dọdẹ ayé mi. gbàdúrà Jésù Kristi Olúwa wa. àmín lè yọkọ yọ. yóò dára fún yín. It shall be well with us. àdúrà ó pè é. Amen. bàbá wa sọ ìtàn kan. Our father told us a story wọ́n ní ẹnìkan ní Kirembi ni. that somebody at Ikire here, ó níyàwó mẹ́ta. he had 3 wives wàá rọ́mọ bí. and he had no children. ó wá lọ sí Ògùn ní Ìsẹ́yìn. And he went to Iseyin to go and do a fetish. ìgbà tó lọ sí Ògùn ní Ìsẹ́yìn. When he went to Iseyin, ó wá gbé wá nù ilé. he brought it home. ìyàwó ẹ̀ wá kí káàbọ̀ ní. Then the wife now welcomed him. ǹjẹ́ o mọ̀ kọ́ babaláwo tó ti lọ sí. The wife now asked him, do you know the name of the babalawo that you went to at wọ́n ló Iseyin? ṣe bí ọkùnrin ṣe mọ̀ ọkùnrin máa lo bold face. You know, men, you use both ó kàn face. gbé oògùn jù nù kọ́ńbọ̀ ló Just ti put it lọ́lọ́ inside the wẹ̀ cupboard. tiẹ̀. Just go and bath. ìgbà tó máa padà dé kọ̀ bàbá mọ́. After that, he didn't see the juju again. ọba Ògùn ti padà síbi tó ti wá. The juju has gone back to where it ó bá come tún gbéra ń gbọ̀ wẹ̀ tán. And after that, ó he lọ went back. sí He went to Iseyin. ìgbà yẹn wò gbà yẹn kì í ṣe this time o tí èsè bíi 30-40 years. kẹ́ ẹ̀ wò bí mọ́tò ṣe pọ̀ ń gbà yẹn náà. ìgbà tó máa fi dán. When you get to there, that babaláwo is, níyàwó ẹ̀ ti ṣáájú ẹ̀ débi. the herbalist say your wife has come here before you come. ẹ̀mí wo ní ṣáájú mi. What is that spirit that go ahead of me? ẹ̀mí wo ní tẹ̀lé mi. What that spirit that ẹni follow tí you? tẹ̀lé ò ní rí. Someone that is following you will not see it. ẹnìkan ṣe ìwé Somebody wrote a book. ogun jíjà wọn pẹ̀lú ẹ̀mí òkùnkùn. He wrestled with the evil spirit. bàbá yẹn ja ogun. That man wrestled seriously. Adékànbí pastor Adékànbí. bóyá àwa náà ti gbọ́. Maybe bóyá I've wà lọ́wọ́. ó ní He said, n tó máa ń ṣe ni pé kò ní lè dúró báyìí. what is don't ìgbà happen tó to bá him? wà nù mọ́tò bá He ti cannot jókòó nù stand. mọ́tò ìbá ṣe Kaduna yóò wà lọ. He can kó sit down débẹ̀ kó bọ́lẹ̀ kò ní lè rìn. drive. He will wọ́n not- máa ń tó They ṣe. don't know what is wrong with ó him. ní bá a ṣe dé UCH. So when you get to UCH, òkàn rí olóńgbò kan ti sáré ṣáájú àwọn wọnú you ilé. just see a cat just run before they enter. wọn àrí tó ṣe ń bẹ̀. They did not see anything that wọ́n happened. lè gbé lọ ọ̀dọ̀ aládùúgbò Until when they took him to a prayer ẹ̀mí place. wo ní ṣáájú mi. What is that spirit that go ahead of me? ọ̀fẹ́ gba contract. You want to collect contract? wọ́n á pè é pé o wá fún They now call you for interview. ẹ̀mí kan ti ṣáájú ẹ̀. One spirit has gone ahead of you. ó ti dọ̀nà rú. It has scattered the way. ẹ̀mí wo ló wá ń tẹ̀lé mi. What is that spirit that is following me? ẹ̀mí tí ń tẹ̀lé mi kiri. All the spirit that follow me all ìgbà kan tó about. kù rèé o. Ọlọ́run aláṣepé o. Oh Lord God, the àti ẹ̀mí tó perfect ń one. ṣáájú mi. Every spirit that go ahead of àti me tó ń tẹ̀lé and the mi. one that is following me. ẹ̀mí tí ẹ̀wọ̀ áńgẹ́lì Ọlọ́run ló lọ sọ fún Lábánì. Look at the angel of God that told Laban, má fọwọ́ kan don't ọmọ touch ènìyàn. this man. o gbọ́dọ̀ fọwọ́ kan. You must tí o not bá touch sí áńgẹ́lì If bàbá not tí o the bá sí angel of his áńgẹ́lì father. tí o bá sí áńgẹ́lì destiny He's tó not lọ́wọ́ the mi. angel of destiny. ṣé ẹ rò pé ó ń bá a ṣeré ni. Do you think to be easy? 3 days tó ti lọ ló ti bẹ̀rẹ̀ 3 sí days he nípa ẹ̀. pursue him and catch ó him. lóun ọba gba gbogbo àwọn ọmọ. You will have collected everything àwa ràn padà lọ́wọ́ òkú. and send him empty-handed. ẹ̀mí tá a fojú rí nìyẹn o. That's the spirit you can see. èèyàn nìyẹn o. That's a man. ẹ̀mí tá a wá fojú rí iṣẹ́ burúkú. What about the spirit you cannot see with your ẹ eyes? pe orúkọ Jésù tó. Tell the name of the ẹ̀mí Lord. mímọ́ o. Oh Lord. gbogbo ẹ̀mí tí ń ṣáájú mi Every spirit that go ahead of tó ń me, jẹ́ kí iṣẹ́ ó bọ́. that allow tó ń jẹ́ me kí to go to contract lose. ó bọ́. My tó ń jẹ́ contract kéèyàn bá ìjákulẹ̀ Don't pàdé. allow to tó ń me- jẹ́ kéèyàn bá àṣetì Just pàdé. allow to be tó ń jẹ́ successful. kéèyàn bẹ́ẹ̀ ti pàdé. that make me to make ẹ̀mí mímọ́ Oh Lord. ó yọ fínà rún wọn dànù. Destroy them with fire. ẹ̀mí tí ń lé mi tó fẹ́ bá mi Oh my God. láti dá ayé mi padà sẹ́yìn. They want to direct me bí and bà pull ayé back. mi jẹ́ To tàbí spoil my bí life. pa mí. iná Ọlọ́run ó yọ rún wọn dànù. ẹ pé Jésù ẹ gbàdúrà. ọba àwọn ọba. gbàdúrà Jésù Kristi Olúwa wa. Ní lórúkọ Jésù. agbára tí ó gbà mí pátápátá. The power that will deliver me completely. Isaiah 49 yẹn. That Isaiah 49. verse 24 That's to 24, 26. 25 to a 26. lè gba òǹdè lọ́wọ́ alágbára bí. Can the captive be delivered from the hands of the mighty? ìbéèrè ni àbí. It's a question. a lè gbẹ́ ní ìkógun lọ́wọ́ ẹnu ẹ̀ Or prisoners. a man of free
from Ẹ̀ta ti fi inú the man prison. of terrible. ẹ sì rí Nàìjíríà Ọlọ́run ṣe yẹn náà fẹ́. And God did it in Nigeria. Àánú gba ẹnìkan. Mercy delivered Ẹ tó somebody. fẹ́ pa ọ́ ní tọ́ba ti dọ̀la òun ó pa. Somebody wanted to kill him Gbogbo tomorrow. ayé ti bẹ́ẹ̀ kò gbọ́. Everybody begged him. No, say Ó no. dẹ̀ sùn kò jí. And he sleep and he couldn't wake up. Ẹni yẹn ń bẹ láyé. That man is still in this world today. Sáà lè gba òǹdè lọ́wọ́ Can the alágbára. captive be delivered from the hands of the Ẹ tí wọ́n mighty? pè ní alágbára. A Àbẹ́ ẹ tí mighty wọ́n pè man. ní alágbára. The mighty Captive man. Bẹ́ẹ̀ni pé ta ni ó wọlé ọkùnrin alágbára lọ. Whoever entered the house Tí of ò the kò mighty ní man dè nígbèkùn. that will not bound him. That's Luke 11. Look at Tí them. ò kò ní dè nígbèkùn verse You 21. bound him here. Tí ò kò ní dè nígbèkùn. That will bound him. Sáà lè gba òǹdè lọ́wọ́ alágbára. Can the captive be delivered from Àbí the hands of ẹni the mighty? ìkógun. Or the man Ẹni of praise? ìkógun lọ́wọ́ ẹni ẹ̀rù. From the terrible men. Tàbí ẹni tí wọ́n tọ́ fún Or not captive. lawfully captive. Ẹni tí wọ́n tọ́ fún. Those who are Téèyàn bá rẹ ẹrú sìn. when you buy a O slave, ti ní agbára lórí ẹ̀. you have power Torí o ti over rà á. him because you have bought him. Ó ti wà lawfully kì í ṣe pọ̀ kan jí tàbó. You have lawfully bought it. So bó ló ṣe fẹ́ gbà lọ́wọ́ How ẹ̀. do you want to deliver it? Bẹ́ẹ̀ni wá pé báyìí lọ́lọ́run. Bible says, "Thus says the Lord, A ó tilẹ̀ gba òǹdè kúrò that the lọ́wọ́ captive alágbára. shall be delivered from the Àti ẹni hands ìkógun of lọ́wọ́ the ẹni. mighty and the man Àwọn tó of ń praise, bá ọ jà lè ní ó bá jà. from the man of terrible." Agbára tí ó gbà mí. The power that will deliver me Pátá lágbà tán. completely. Agbára tí ó gbà mí The power that will lágbà tán. deliver me today Lọ́wọ́ agbára ìrántí from àtìlẹ́ bàbá. every power of my Lọ́wọ́ family, àwọn ẹ̀mí ìrántí from àtìlẹ́ the bàbá. spirit of my mother. Àwọn ẹ̀mí òde. Oh my God! Àwọn alágbára. Hey! Àwọn ẹni ìkógun. All the captive, Àwọn ẹni ẹ̀rù. a terrible people. Wọ́n ti ta àwọn míì fún ẹni ẹ̀rù. Some people have been sold to the terrible Bóyá men. ìyá èèyàn àbí bàbá èèyàn. Maybe one parent, Nígbà tán tọrọ ẹ̀. when they beg him, Bóyá lọ́wọ́ omi, bóyá lọ́wọ́ maybe from the water, from the sea god, Odidi ìlú lè wà lábẹ́ a whole bondage. town may be under. Odidi ìlú lè wà lábẹ́ májẹ̀mú kan. They can be under a covenant Torí ẹ̀ ti lọ bẹ́ẹ̀ nìkan. because they have got to Tó o bá somebody. ṣe nǹkan báyìí fún wa. That if you do Gbogbo this- àwọn ọmọkùnrin wa wọ́n mọ̀ sìn ọ́. All your main children That will be is serving lawful. them. Èèyàn gbàdúrà dáadáa tí You ó bá have to bọ́. pray very well. Àwọn ẹ̀mí ò ní jẹ́ kéèyàn rójútu ayé ẹ̀. They will not allow him to live his life. Agbára tí ó gbà mí The power lágbàtà. that will deliver me, Olúwa gbé wọ̀ mí give láàárọ̀ it to me yìí. today Kúrò lọ́wọ́ ẹ̀mí òǹdè ìran. from the Kúrò all the lọ́wọ́ captive, alágbára ìran. from the mighty Kúrò men, lọ́wọ́ àwọn ẹ̀mí ìgbèkùn from ìran. evil men. Ẹ pé Jésù ẹ gbàdúrà. Nígbà kejì ẹ pé Jésù ẹ gbàdúrà. Agbára Ọlọ́run tí ó gbà mí lágbàtàn. Nígbà kẹta ẹ pé Jésù ẹ gbàdúrà. Gbàdúrà Jésù Kristi Olúwa wa. Amen. Àmín lórúkọ Jésù. Last prayer. Now the last prayer. Ẹja gbàdúrà Olúwa ó fi ẹran ara wọn àti ẹ̀jẹ̀ You wọn. feed them with their bọ́ wọn flesh láwọ̀ yìí. and their Ẹ blood. sọ fọ́lọ́run. Now let's tell you. Talent tó wà ń di ọrọ̀ ayé. Who are those behind my Tó matter? ní mi ò ní ṣe rere. They say I will not be Tó ní prosperous. mi ò ní bímọ. That say I will not have my Tó ní children. mi ò ní láya. That say I will not have my wife. Ta ló wà ń di ọrọ̀? Who are those behind this matter? Talent náà. Who are those? Omi ara àti ẹ̀jẹ̀ rẹ̀ Olúwa fi gbé dé. Father, bound them with their body Ẹ fẹ́ and their gbàdúrà water. ni. That's what I'm going to pray. Ọ̀tá tó wà ń di ọrọ̀ ayé. All the enemy that is troubling my life. Ọ̀tá tá a yàn ti ayé. All the enemy be choosing against my Ẹni tó life. ń gbógun ti ayé. Those who are waging war against Tó ní me. kò ní dára fún mi. That they say shall not be well Tó ní with kì í me. sojú òun máa ṣe ṣe That they say not in their presence Tó I'll ní be mi ò well ní with me. bímọ. That I say I will not have my children. Tó ní mi ò ní láya. That I say I will not have my wife. Tó ní kò ní dára fún mi. That they say shall not be well with me. Ẹ̀mí mímọ́. Holy Ghost. Omi ara àti ẹ̀jẹ̀ His rẹ̀. system and his Ó water. yóò fi gbé Bow wọn them. dé. Ẹ pé Jésù ẹ gbàdúrà.
gbàdúrà Jésù Kristi Olúwa wa. ọ̀tá wo ló lò ní lu ọjọ́ ẹ pé. Who are those who say you will not spend your days? ọ̀tá wo ló ti wọ ọmọnú májẹ̀mú. Who are those who have gone into ọ̀tá wo covenant? ló ti pinnu. Who are those who have decided? ọ̀tá wo ló ní kò ní dáa fún. Who are those who say it shall not be well ọ̀tá with wo ló you? lò ní ṣeré. Who say you will not do ọ̀tá wo well? ló lò ní rògbòlò. Who are the enemies who say you will not use your glory? Who say you will not get your destination? omi ara àti ẹ̀jẹ̀. Father, bound the táwo ní enemy. fi kú wá wá kiri. táwo ní fi àìsàn wá wá kiri. That they are seeking out ọ̀tá wo ní sickness. lépa wá. Who are those enemies that pursue táwo ní us? sáré wá. Who are those enemies that run after táwo us? ní dọdẹ rẹ kiri. Who are those enemies that set it táwo up? ní fi bí wá ọ. Who are those enemies that seeking with tó evil? wà ń di ọrọ̀ ayé. Anybody whatsoever tó ní mi ò ní ṣe. that said I will not do well. omi ara rẹ̀ àti ẹ̀jẹ̀. Father, is blood and is water. Ó yá, fi Bound them. ẹ jẹ́ fi Jésù ká gbàdúrà. gbàdúrà Jésù Kristi Olúwa wa. ìgbà tó gbẹ̀yìn ni. Now this is the last ẹ time. jẹ́ àgbà dáadáa. Let's pray very well. ọ̀tá wo ló wà ń di ọrọ̀ ayé. Who are those enemies that is behind your life? tó ní kì í ṣe ojú òun ló ṣe. That they say it is not in their presence that things will go well for you. ọ̀tá wo ló láàánú rọ́nà. Who are those who say there will be no way out for ọ̀tá wo you? ló ti wọnú májẹ̀mú. Who are those who have gone into covenant? omi ara rẹ̀ àti ẹ̀jẹ̀. Father, is blood and is water. Olúwa fi gbèdé. Use that to bound them. ó ní omi ara wọn àti ẹ̀jẹ̀ wọn fi bọ́ wọn lábẹ́. gbogbo ọ̀tá tó wà ń di ọrọ̀. All the enemy that's behind your life. ọ̀tá tó ní mi ò ní ṣe. All the enemies say you shall not be well ọ̀tá with tó ní you. mi ò ní rọ́nà lọ. All the enemies that say I will don't know ọ̀tá tó ní you. mi ò ní rógolo. That's how I will not use my ọ̀tá glory. tó ní mi ò ní débìrì ayé. All the enemies that say I will not get to my destiny of blessing. ọ̀tá tó ní májẹ̀mú Ọlọ́run ní All the enemies that say the covenant of God will not come to ọ̀tá pass. tó ní mi ò ní bímọ mi. All the enemies that say I will not have my children. ẹ̀mí mímọ́. Holy Ghost, omi ara rẹ̀. his body, his blood, àti ẹ̀jẹ̀ and his rẹ̀. water. Olúwa fi gbèdé. Bound them. ẹ pé Jésù ẹ gbàdúrà. Jésù Olúwa wa. ó wàá béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Now you will ask whatever you need from God. kóṣù yìí tó parí. That God, before the end of this Ọlọ́run month, ṣe nǹkan báyìí nínú ayé do mi. this for me. kóṣù yìí tó parí. Before the end of this month, Olúwa ṣe nǹkan báyìí nínú ayé mi. do this for me, ó yá God. pé Jésù ẹ gbàdúrà. ẹ̀mí mímọ́ bá Ọlọ́run sọ̀rọ̀. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ̀mí sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Sọ̀kalẹ̀ wá. Máa bọ̀ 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 wá. Ayérayé nú àwọn ọ̀run. Gbogbo agbára tó ń yọ ayé wa lẹ́nu. Ẹ̀mí mímọ́ ó yá palẹ̀ wọ́n mọ́. Ọ̀tá wo ló ní a ò ní rọ́nà lọ. Ẹ̀mí mímọ́ nípa agbára rẹ̀. Olúwa já okùn ẹ̀mí ẹ̀.
ọ̀tá wo ló ní a ò ní gòkè ẹ̀mí mímọ́ ó yá tẹ̀ mọ́lẹ̀ ẹ̀mí ó yá tẹ̀ mọ́lẹ̀ ẹ̀mí ó yá tẹ̀ mọ́lẹ̀. Bàbá nígbà tí Sọ́ọ̀lù ní Dáfídì okùnbi tí ó gbégbà ìwọ Ọlọ́run sì fi kó dá padà lẹ́yìn Dáfídì ogun àtẹ̀lénímọ́yà tó ń lé ọ káàkiri lónìí ẹ̀mọ́ kó fi kú dá padà ẹ̀mí mọ́ kó fi kú dá padà ogun tó ń tẹ̀lé ọ káàkiri ẹ̀mí mímọ́ lónìí kó pín yín níyà ògo ni forúkọ Olúwa bí o ti ń lọ lórúkọ Jésù ọ̀nà kó máa là fún ọ ọ̀nà èrè kó máa là ọ̀nà èrè kó máa là ọ̀nà kì í dí mọ́jọ́kọ́jọ́ ọmọ yọ tí ọjọ́ bá sì ti yọ lògo rẹ̀ yọ lórúkọ Jésù ọ̀nà èrè kó máa là ọ̀nà máa là ọ̀nà èrè kó máa là ọ̀nà ìbùkún kó máa là ọ̀nà èrè kó máa là ọ̀nà kì í dí mọ́mọ́ ọlọ́nà Jésù ní èmi ní ọ̀nà òtítọ́ àti ìyè tó bá rí bẹ́ẹ̀ lórúkọ Jésù kọ́nà ọ̀la ọ̀nà ìṣeré kó là ọ̀nà ìbùkún kó là ọ̀nà ìgbéga kó là lórúkọ Jésù Kristi látòní lọ ilẹ̀ tó bá tẹ̀ kó jẹ́ ilẹ̀ àánú mo ní kó jẹ́ ilẹ̀ àánú mo ní kó jẹ́ ilẹ̀ àánú bá a bá gbalé tá a bá gbàtà àtànládàá sí ire lọ́tún ire lósì ire níwájú ire lẹ́yìn lórúkọ Jésù kó máa wá kan bójò bá rọ̀ àgbàrá tí ó sọ òdòdí ńlá ní wá kan mo wí nípa agbára tí ń bẹ ní ẹ̀jẹ̀ Jésù ire Ọlọ́run ìbùkún Ọlọ́run aláàánú ayé rẹ kó wá kan ká ṣe rere ká ṣe rere ká ṣe rere agbára tá a fi ṣèfẹ́ Ọlọ́run agbára tá a fi rìn nínú ìlànà Ọlọ́run tí Ọlọ́run fi dábìrà nú ayé ènìyàn lórúkọ Jésù ẹ mọ́ kó fi fún wa agbára tá a fi gbọ́nà tọ́lọ́run fi dání láre lórúkọ Jésù kó fi fún wa ká ṣe rere ògo ni forúkọ Olúwa àwọn omi tá a gbẹ́ Olúwa yà á sí mímọ́ Olúwa ró lágbára Olúwa ró lágbára àṣẹ ìdáǹdè kó wọnú rẹ lọ àṣẹ ìtúsílẹ̀ kó wọnú rẹ lọ àṣẹ ìwòsàn kó wọnú rẹ lọ àṣẹ ìbùkún kó wọnú rẹ lọ lórúkọ Jésù ká ṣe rere gbogbo ohun tó ń fi àtúnṣe nínú omi ara nínú ẹ̀jẹ̀ nínú iṣan nínú egungun lórúkọ Jésù kó gba àtúnṣe kó gba ìwòsàn lórúkọ Jésù kó gba ìwòsàn ògo ni forúkọ Olúwa gbogbo ojú ọ̀nà Ọlọ́run máa palẹ̀ rẹ̀ mọ́ ewu ojú ọ̀nà ó yá máa palẹ̀ rẹ̀ mọ́ Olúwa síwájú wa bí a ti ń lọ Olúwa síwájú wa ẹ̀mí wà lẹ́yìn wa gbogbo ewu ojú ọ̀nà ó yá palẹ̀ rẹ̀ mọ́ kágúnlẹ̀ ayọ̀ ògo ni forúkọ Olúwa ògo ni forúkọ Olúwa àwọn ìwé tí a kọ Ọlọ́run tí kà tí sì dáhùn lórúkọ Jésù ó yá dáhùn rẹ̀ àwọn ẹ̀bẹ̀ àdúrà gbogbo tí a ti mú tọ̀ wá Olúwa dáhùn rẹ̀ bí a ti wí kó rí bẹ́ẹ̀ bí a ti wí kó ṣe bẹ́ẹ̀ ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa ìfẹ́ ti Ọlọ́run ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ agbára ọ̀gá ògo kó ṣíjìbò wá kó máa bá wa gbé láé lórúkọ Jésù Kristi Olúwa wa àmín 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 lórúkọ Jésù. àwa tá a ti rí bùkún àánú gbà hallelujah méje àti ògo ńlá méje sí ọba àwọn ọba.
hallelujah.